Odò tí ó gbàgbé orísun gbígbẹ ló ń gbẹ. Oríkì orílẹ̀ àwa ìran Yorùbá pẹ̀lú akọ́nilédè Yorùbá. Ẹ bá wa ká lọ ká kẹ́kọ̀ọ́. Lára àwọn àṣà ilẹ̀ káàárọ̀-o-jíire, ìmúra jẹ́ ọ̀kan gbòógì nínú wọn. Bí a bá múra tán nílẹ̀ Yorùbá, oríṣiríṣi nǹkan ni a fi máa ń ṣe ẹ̀ṣọ́, pàápàá jùlọ láàárín àwa obìnrin. Bẹ́ẹ̀ ni, làálì lílé, tìróò lílé, àtíkè kíkùn, ọ̀ṣọ́ irun gan náà kò gbẹ́yìn nínú wọn. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ wá sọ̀rọ̀ lé lórí lónìí, òun ni ìlẹ̀kẹ̀ tí àwọn elédè Gẹ̀ẹ́sì ń pè ní bead. Oríṣiríṣi ìlẹ̀kẹ̀ òun ni a ní, ṣùgbọ́n ìlẹ̀kẹ̀ gẹ́gẹ́ bí ohun àmúṣẹ̀ṣọ́ òun ni a fẹ́ gbé yẹ̀wò. Ìlẹ̀kẹ̀ ni a máa ń pè ní orúkọ tí a máa ń pe gbogbo rẹ̀ pátá, orúkọ gbogbogbò tí a ní fún gbogbo oríṣiríṣi ìlẹ̀kẹ̀ pátápátá. Bẹ́ẹ̀ ni àwọn míì á pè ní àkún, bẹ́ẹ̀ ni a ní àkún ọwọ́, a ní àkún ọrùn, àkún ẹsẹ̀, ibi tá a bá ṣáà fẹ́ lò ó sí, tá a fẹ́ fi ṣe ẹ̀ṣọ́ sí ní ara. Wọ́n tilẹ̀ tún pe ìlẹ̀kẹ̀ àmúṣẹ̀ṣọ́ àwọn obìnrin kan ní lágídígbà. Lágídígbà yìí ó dàbí fún àpẹẹrẹ kálámù tí àwọn elédè òyìnbó ń pè ní pen. Ẹni tí ó ṣe kálámù tí à ń lò láyé òde òní, òun ni Laszlo Joseph Biro. Ṣùgbọ́n tí a bá fẹ́ ra kálámù yìí lónìí, á ní mo fẹ́ ra Biro, àbí à ń fi orúkọ ẹni tí ó ṣe é, a fi ń pè é. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ lágídígbà yìí, òun ni ó jẹ́. Ní ayé ọjọ́ ọ̀hún, ó ní ìlú kan tí wọ́n pè ní Lágídígbà. Lágídígbà yìí jẹ́ ìlú àwọn obìnrin. Àwọn obìnrin nìkan òun ni wọ́n ń gbé ní ìlú yìí. Ìlẹ̀kẹ̀ tí wọ́n máa ń lò tí wọ́n máa fi ń ṣe ẹ̀ṣọ́, òun ni wọ́n máa sọ pé wọ́n á pè ní ìlẹ̀kẹ̀ Lágídígbà. Èyí túmọ̀ sí pé ìlẹ̀kẹ̀ tí àwọn obìnrin Lágídígbà ń lò. Bákan náà, irúfẹ́ ìlẹ̀kẹ̀ tí àwọn màmá wa láyé àtijọ́, ìyẹn àwọn omidan láyé àtijọ́ tó máa fi ń ṣe ẹ̀ṣọ́ jùlọ, òun ni bèbè ìdí. Kán tó wọ aṣọ, wọ́n á lò ó sí bèbè ìdí. Ìlò bèbè ìdí yìí láyé àtijọ́, òun ló mú ìmọ̀ bí a ti ń lo irúfẹ́ àwọn ìlẹ̀kẹ̀ báyìí sí bèbè ìdí láyé òde òní. A sì tún gbọ́dọ̀ mọ̀ wípé ní ayé àtijọ́, wọn kì í dédé ń lo ìlẹ̀kẹ̀. Ó lójú àwọn tí ó máa ń lo ìlẹ̀kẹ̀, wọn kì í dédé lo ìlẹ̀kẹ̀ fún ohun ọ̀ṣọ́ lásán tó jẹ́ pé àwọn èèyàn á kàn dédé lò jáde bó bá ṣe wù wọ́n. Láyé àtijọ́, àwọn bóyá bíi olóyè, ìdílé ọba ni wọ́n sábà máa ń lo ìlẹ̀kẹ̀ ní ayé àtijọ́. Ìgbà tí àwọn èèyàn máa ń lo ìlẹ̀kẹ̀ láyé àtijọ́, òun ni bóyá tí wọ́n bá ní ṣíṣe kan, bóyá bí wọ́n fẹ́ ṣe òkú àgbà kan, àbí wọ́n fẹ́ ṣe ìgbéyàwó, àbí wọ́n wá fẹ́ ṣe ọdún kan, bóyá ọdún Ògún, ọdún tó máa ṣáà fẹ́ ṣe, tí àwọn èèyàn wá fẹ́ múra, tí wọ́n múra tán wá lo ilẹ̀, ni wọ́n lè lo àwọn ìlẹ̀kẹ̀ wọ̀nyí. Ẹ ó wòye wípé títí di ìsinyìí gan, tí ẹ bá ríyàn kan tó múra tán, tó fẹ́ jáde, tó kàn fẹ́ jáde lásán, tó wá mú ìlẹ̀kẹ̀ tó gbé sọ́rùn, tó kọ́ ìlẹ̀kẹ̀ sọ́rùn, tó kó sọ́wọ́, á ní olórí láàfin o, tàbí kán ní olóyè ń bo tiyín o. Èyí fi hàn wípé àwọn ìlẹ̀kẹ̀ wọ̀nyí kì í ṣe fún àmúṣẹ̀ṣọ́ nìkan, gbogbo rẹ̀ ni ó ní orúkọ tiwọn àti àwọn tó lẹ́tọ̀ọ́ láti lò ó. Bẹ́ẹ̀ ni, bí ẹ bá fẹ́ mọ gbogbo rẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́, ká má lọ máa forí fọ́lé agbọ́n, torí mi ò mọ̀ ní kájú ẹ̀ o. Ẹ máa tẹ̀lé wa lórí ẹ̀kọ́ yìí ní ṣísẹ̀ntẹ̀lé ní akọ́nilédè Yorùbá, bí a ti máa mú wá sí ìmọ̀ yín. Ire o.